Eketa ti eni to ba nfe ifokanbalẹ laarin ohun atololufẹ gbọdọ lo mo wipe ni communication is always cause and effect gbogbo gba ti yan ba ti fa gburu gburu a fa gbo alaye e ni wipe oko a ma kanra nitori pe iyawo e ti le binu ju iyawo a ma binu nitori pe oko ohun ti le kanra ju gbogbo gba ti yan ba ti fa gburu gburu yin a ma fa gbo to ba ti fe gbo ma fa gburu elekeni e ni wipe human communication has both analog and digital gbogbo oro to ba nso gbolohun to nlo ni koko lo ni tumo ohun to fi gbe jade a ma fi itumo kun oro ise si ara to fi gbe jade a tun ma fi tumo si ohun so fun yan pe onje ti dele o tun wa moju o wa lo so nkan kan a o ti so nkan gba to ti moju abi eni to se wi pe te ba ti lo te ba ti de ejo ma hug ara yin ni e wa lo e wa de e hug ara yin mo o wa ni ko si ja abi ejo n bara yin soro e wa comfortable lati woju ara yin iru loko laya be on gbodo mo pe nkan tin sele bo se nsora fun gbolohun enu na lo gbodo ma sora fun ohun lile abi imoju abi ifiyan re ni nigba toro ba n duyan.